Bàbá ẹ kú kalẹ̀. Bàbá mi ló ní gbówó ìwà fún wọn ní títí ìtàdógún lónìí ìyókù ọ̀kànyìnlá. Ọmọ ńlá ní pẹ̀kún. Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ jọra náà ọ̀kàrẹ̀. Ọ̀dà bàbá. Wá ní èyàn ṣe báwọn. Ọ̀dà sọ pé mo ló ṣe ń wo ó ṣe o ṣèbé èèyàn ni àbí èèyàn kọ́ yìí èèyàn kọ́ yìí béèyàn ṣe wùwà nù ó yàtọ̀ sáwọn aláya asán ṣé béèyàn bá tún lóore míì níjọ́ míì kò ní í ṣe fúnrú bàbá ọmọ yìí ẹni tá a béèrè lọ́wọ́ rẹ̀ tó fi dá padà tọ́wá ní yòókù náà o kọ́mọ́ bá wọ́ lọ́rùn òun ò fi ránṣẹ́ o. àwọn tí ń kọ̀ pẹ́ ọ̀kẹ́fẹ́ wọn rárá ò ní jásà wọn. Mi ì gbúròó wọn. ọ̀kẹ́fẹ́ wọn rárá. Mi ì gbúròó wọn. àgbúrò jàsà wọn ǹjẹ́ àwọn kìnìún ọ̀hún bẹ̀rẹ̀ ẹsẹ̀ tí mo gbé fún ọ báyìí. wọ́n mọ̀ ti gbàlàjì owó lọ́wọ́ mi. ọmọ tó ṣẹlẹ̀ ọ bá ń tọpasẹ̀ wọn lọ. wọ́n fún wọn la sárara kíyèsí ẹ kó wò wọ́n bọ́ ọba ti ń gbọ́wọ́ lóko tó ti jẹ́ pé àwọn ni à ń ṣiṣẹ́ lọ mọ́tò lára mọ́ bẹ́ẹ̀ láàrin ìṣẹ́.